أقول في كل حال حسبي الله أقول في كل حال حسبي الله يا فرحا في المعاصي عند شهوتها عند شهوتها أما علمت بأن شاهد الله أما علمت بأن شاهد الله يا فرحا يا فرحا في المعاصي عند شهوتها أما علمت بأن شاهد الله أما علمت بأن شاهد الله إن الذنوب التي قدمتها كتبت واشري إن كنت ناسيا لم ينسى الله إن كنت ناسيا لم ينسى الله الله لي هدى talẹni tí ń bẹ láyé tí ò ní túbọ̀ tiẹ̀. الله لي هدى kò sí tí yẹn ṣe kàlùkùlùbù fi kọ̀ntró gbogbo nǹkan Allahu ni. في كل نائبة níjọ́ jíjẹ níjọ́ mímu níjọ́ àìríjẹ kò sẹ́ni kankan tani ń bẹ tani ó máa bẹ tani ò ní bẹ mọ́. أقول ìwọ náà ò ní bẹ mọ́jọ́ kan. في كل حال حسبي الله أقول لكل حال حسبي الله àlàhálà tiẹ̀ tó pe ọlọ́run níta gbangba táyé ò rí pé ó pe ọlọ́run ó dùn dáadáa àmọ́ ní kọ̀rọ̀ ó pe ọlọ́run ọba bọ́ nǹkan mi ló ń lọ tọ́kọ sí. أقول في كل حال حسبي الله yá Sheikh al-Qulubi bàbá dé Tógò. يا فرح بالمعاصي wọ́n ra wọn tí wọ́n ń bọ òòṣà wọ́n ra wọn tí wọ́n ń sin nǹkan mi yàtọ̀ sọ́lọ́. يا فرح بالمعاصي مولانا يا شيخ القلوب يا شيخ القلوب عيد شهوتها à ń ṣe wá sí ọgbẹ́ fìlà kékeré sẹ́rí kọjú sí àyín. أما علمت بأن شهد الله bó bá ń bẹnu ẹni tí òun náà là láyé ń bi àgbákò ayé bàbá Allah. مولانا شيخ القلوب يا فرحا wọ́n ní kílẹ̀ yìí ṣe yìí بالمعاصي tó yàtọ̀ sí ọba mi Allahu ni. عيد شهوتها ṣé lọ́dọ̀ àwọn onílógà Allahu Allahu Allahu. عند شهوتها lọ́dọ̀ àwọn onílógà nígbà wọn náà débi Allahu wọ́n ṣèkì bọ́dì. wọ́n gbé bọ́dì wọn wọ́n gbé lu wọ́n gbé apá wọ́n gbé sókè wọ́n gbé. Allahu wọn lọ mọ iyì rẹ̀. بأن شهد الله wọ́n asluhu min alaha yahlahu ilaha nuqilat harakatul hamzati ila lam ta'rifi summa sukinati wa udgimat lam fi lam al-ula li'tiqa'i thakinaini wa udgimat lam fi lam ath-thaniya likathrati al-istimali lifinja Allah halla mahalla lahu al-muslim. علمت بأن شهد الله àfa mélòó lẹ́nu rẹ̀ gbà á. Ìdẹ̀sáwàtìyà. ẹlòmíì ọ̀pẹ jáfẹ́ tẹ̀sùbá lásán ni òfútù fẹ́ tẹ̀ ní. Ìdẹ̀sáwàtìyà. ọ̀rọ̀ bá
máa yí bí odó kíkọ́ là ń wí. Amalimuta. Àníbọ̀ ọba níbi tó ti kọ̀yà tó kọ̀yà tí kúnkúsì ń bẹ̀lẹ̀ kúnkúsì. Amalimuta. Kúnkúsì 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 kúnkúsì. Amalimuta bi anna shahida Allah. Kí ni ń jẹ́ kúnkúsì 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 kúnkúsì? Amalimuta bi anna shahida Allah. Aláwo ni wọ́n láwọn ọ̀gbọ́n orí. Ya fatihal khairi. Ní Togo, ní Togo, Togo. Unzurina. Bàbá ní Aláwo ń bẹ, Aláwo ń bẹ. Tani ń jẹ́ Aláwo? Ọba tí ó máa bẹ nígbà tí kò sí bíbẹ̀ kankan. Ọba tí ó tún máa bẹ nígbà tí ò bá sí bíbẹ̀ kankan mọ́ láyé. Nígbà tí gbogbo bíbẹ̀ ń bẹ. Ìwọ ló sí tẹ́lẹ̀, ó sì tún ní padà sí mọ́ náà. Ya fatihal khairi. Bàbá wa gba òòṣà lọ́wọ́ wọn. Unzurina bima qisadina. Bàbá gbẹ ẹbọ lọ́wọ́ wọn. Unzurina bima qisadina. Bàbá gba Ọbàtálá, ọba tó ṣà wọ́n gbà lọ. Unzurina bima qisadina. Pẹ̀lú pé ọkàn wọn ń wí la ilaha illallah, ahọ́n wọn náà tún wí. Ahọ́n ẹlòmíì nìkan ní wí la ilaha illallah ọkàn rẹ̀ ò wí. فإنما قصدنا فيه. Bàbá fẹ́ kọ̀nfàmù ara rẹ̀ irun tí bàbá dẹ̀wọ̀ yẹn ni tiwọn náà. Kì í ṣe kó máa ṣàgbájá wèrè kí lásán. انظرنا بما قصدنا. Bàbá gbé tẹ̀sùbà lé wọn lọ́wọ́. انظرنا. Bàbá gbé tẹ̀sùbà lé wọn lọ́wọ́ tán. Bàbá tún wá mú. Wọ́n tún wá gbé Kùránì, wọ́n tún ra Kùránì fún wa. بما قصدنا. Wọ́n tún ra aṣọ fún wọn. فإنما قصدنا Alọ́mú kọ́mọ mi yà á ṣe pé òsì ní jẹ́ bẹ́ẹ̀. فيه ربنا الله. Aṣọ tẹ́ wọ̀ fóṣù kan nílé yìí. يا فاتح الخير. Ẹ máa wọ̀ ọ́. يا فاتح الخير. Ìborùn tẹ́ lò fóṣù kan ni ẹ máa lò. يا فاتح الخير. Owó tẹ́ máa fi jẹun, tẹ́ máa fi jẹun, ìgbẹ́kẹ̀ jẹ ọkàn máa jẹun. يا فاتح الخير. انظرنا بما قصدنا. فإنما قصدنا Bí حبنا الله. فإنما قصدنا فيه حبنا Mọ̀lánà الله. yá Sheikh Al-Qulub. يا فاتح الخير. Kí lójú rọrùn bẹ́ẹ̀ ìgbà àtọ̀lọ́ ni. يا فاتح الخير. Bẹ́ẹ̀ lómi bá lóun wọ́n dá wò yóò ṣòfò. انظرنا. Torí àwọn kèfèrí wọ́n ní nǹkan tó dájú lọ́wọ́ bí wèrè. بما قصدنا. Ọba ló pe la ilaha illallah kan fún wọn tí ò sí la ilaha illallah lára rẹ̀ ọkàn ní kọ́ ọmọ jó látòkè ọjọ́ wọlé ni. بما قصدنا. Ọmọ jó láì rí lù. فإنما قصدنا Àmọ́ mo ní kúkú sí ń bẹ́lẹ̀. فيه من الله. Ẹ̀kọ́ máa ń lẹ̀ ẹja tẹ́ ní àfẹnijẹ́ ọba tẹ̀ nǹkan mi. فيه من الله. Ẹ̀yọ́ atari kan tó ní kí wọ́n gbé wọn sẹ́nu ọlọ́ni yọ parẹ́ bọ́ lọ́la. فيه من الله. Lásán ló rò pé láwa ni bàbá mi funfun yìí. Ìsọlọ́run wà funfun yìí. Àdìdíngbà wà funfun yìí. Irun kan wà funfun yìí. Bí gbogbo ẹ̀ tí wàá funfun tó, àníyàn funfun ni gbogbo èyí táwọn ò lọ. Ìta tiẹ̀ ló funfun, ọkàn ìta tiẹ̀ ló funfun, inú rẹ̀ ò funfun. أقول في كل حال Bínú bá funfun, gbogbo nǹkan náà máa control nínú ayé. حسبي الله. Aqulu fi kulli hali. حسبي الله. أقول في كل حال. حسبي الله. لا تعتمدوا على الحب فهو نادر. يا فرح بالمعاصي Wá sí mi fẹ́mi pẹ̀lú rẹ̀ lónìí. عند شهواتها. ولا تعتمدوا
على الإنسان فهو قادر. أما علمت بأن يا شيخ القلوب شهد الله ما فرط كبيوفيو إلى مدى má fara tèèyàn kan péyàn kan ní ọmọ bí àbùkátà rẹ̀. إلى متى èèyàn tó ríhun gádìrún ọ̀dàlẹ̀lẹ̀ èèyàn. الله لي هدى èèyàn máa retí bó làgbákò ti ṣe ọ́ ni. الله لي هدى èèyàn máa retí bó làbúrò ti ṣe ọ́ kó lè máa jó kó lè máa yọ̀ kó lè máa dunnú pé àbúrò ti ṣe ń tájú mi lọ ń jẹ jù mí lọ ń rí náà jù mí lọ ń rí lójú mi lọ. yóò máa èèyàn ní máa wádìí èèyàn káàkiri kò ní máa gbọ́dọ̀ òun ní sọlá. الله لي هدى wọlé ọlọ́run tá a pè lóru òní wọlé ọlọ́run tí ẹ̀ṣẹ̀ kùlùmí fi kọ̀ntró tógò níjọ níyì ọlọ́run wọlé abẹ́ gbogbo ẹni bá dúró kọ̀rọ̀ kó wọn mọ ṣàbùrú kan fẹ́mi pẹ̀lú rẹ̀ ọlọ́run bá wa fà wọ́n ya. في كل نائبة يكون في كل حال wọ́n sàmì nira wò. أقول في كل حال حسبي الله ọlọ́run lèyàn ní ní gbogbo nǹkan mọ̀ wá bẹ pẹ̀lú yàn. الله لي هدى kí láǹfààní ọlọ́run tó ń pè kí láǹfààní asàlátù tó ń lọ tó ń níwà. في كل نائبة yáàdínì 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 àwọn yáàdínì wọ́n pọ̀. في كل نائبة àmọ́ bá di lóru ẹ wà dún sí ọṣẹ́ òní. أقول في كل حال máa dún sí ọṣẹ́ òní máa dún sí ọṣẹ́ òní. أقول في كل حال tó bá dijọ́ kan ò ní dún sí oṣù ọmọ. حسبي الله wọ́n faṣọ funfun àtòkùn èdè ọ́. حسبي الله bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. أقول في كل حال àṣìbí أقول في كل حال حسبي الله bẹ́ẹ̀ bá fẹ́ máa ní kápá lérí gbogbo nǹkan ọlọ́run ní kéèyàn ó dún ní mọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba. يا فرح بالمعاصي bọ́ ọ bá lè tàn yàn ó lè tàn ọlọ́run. عند شهوتها ìfẹ́ ló tán láyé ìfẹ́ ló tán láyé ọlọ́run náà fi ń kọ́ èyí sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé. أما علمت ìfẹ́ ti tán láyé. أما علمت bẹ́ẹ̀ bá rárá wọn tí ń bá tó wá ń fẹ́ràn yàn báyìí ẹ mọ̀ pé fúnra rẹ̀ ọlọ́run ń bẹ pẹ̀lú wọn ni. أما علمت بأن bàbá kan ti ń sọ níbi kíní bí jò ní ibi mídíà jò ní pé bóòlù ti wí. أما علمت ó ní lórí irọ́ بأن شهد الله irọ́ pọ̀ ó ní irọ́ pọ̀ ṣé irọ́ wàá pọ̀. أما علمت yóò máa irọ́ ló أما علمت yóò máa ìsọ̀nbọ̀ irọ́ ni أما علمت yóò máa ìkókónáàtì irọ́ ni أما علمت yóò máa ìkíni yóò máa ìbẹ́pẹ irọ́ ni أما علمت yóò máa ìbẹ́pẹ súpù irọ́ ni بأن شهد الله yóò máa ìjànjàrínì irọ́ ni. أما علمت بأن irọ́ pọ̀ sírọ̀ wá pọ̀. شهد الله irọ́ pọ̀ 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 irọ́ pọ̀. أما علمت irọ́ pọ̀ irọ́ pọ̀ ẹ máa ní ṣéwù ẹ̀yin náà ní ṣéwù tọ́mtọ́mù ṣéwù gíní. أما ṣéwù علمت tìrẹ́bọ̀ ṣéwù tọ́mtọ́m ṣéwù tìrẹ́bọ̀. بأن شهد الله àwọn àfa rẹ máa ń wọlé àwọn àfa wa ṣéwù mi lò. أما علمت yóò àwọn àlẹ̀mọ̀tọ́mútọ́mú àlẹ̀mọ̀tàmìtì شهد الله àlẹ̀mọ̀tọ́mtọ́m àlẹ̀mọ̀tàmìtì àlìkíní شهد الله àlìtànjaríní شهد الله شهد الله gbogbo nǹkan lẹ́ẹ̀mọ̀ pé àwọn àní ọlọ́run bí wọ́n bá ń wọlé bọ̀ wá eléyìí ibú ayé sì ní ọ́. يا فرح بالمعاصي kéèyàn pẹ́ lẹ́nu kó pẹ́ lẹ́nu kó kúnníkùn ní bẹ̀ lára kó wá. يا فرح بالمعاصي عند bí شهوتها wọn náà ti jòkó ohun àwọn kan bẹ wọn fẹ́ kọ jáde kọ ọmọ wọlé mọ́. عند شهوتها
irọ́ ti pọ̀ láyé kò sí ní tó jẹ́ kí irọ́ pọ̀ láyé kò sí ní tó jẹ́ kí irọ́ pọ̀ láyé àìnífẹ̀ẹ́ ọlọ́run tòótọ́ mọ́ ni. أما علمت بأن ṣọlá ṣe àkùrù أما علمت àìnífẹ̀ẹ́ ọlọ́run mọ́ táwọn èèyàn ò nífẹ̀ẹ́ ọlọ́run ọba mọ́ àgbà fúnra wa àìnífẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ló nífẹ̀ẹ́ sí ló mọ̀ bí mà kò nífẹ̀ẹ́ ọlọ́run. أما علمت بأن شهد الله gbogbo ẹni tí ń bẹ ní àyín lónìí gbogbo ẹni tí wọ́n ló ti tán fún gbogbo ẹni tán ló ti tán fún èèyàn ló wí bẹ́ẹ̀ kì í ṣèrè ọlọ́run. أما gbogbo ẹkún tẹ́nì kọ̀ọ̀kan sun ní àyín lóru tòní wọlé àti tóbi rẹ àtagbára rẹ àtògbò rẹ wọlé àṣẹ tí ń bẹ láhàmù rẹ ni ẹ ṣe kàkúrú. bẹ́ẹ̀ bá fẹ́ máa ta dáadáa tí ò fẹ́ máa ṣọ́ọ̀tì tí ò fẹ́ máa ṣàgbákò tí ò fẹ́ máa ṣe rí bú nífẹ̀ẹ́ ọlọ́run nínú àti ní kọ̀kọ̀ nífẹ̀ẹ́ ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. أما bọ́ ọ bá ti nífẹ̀ẹ́ ọlọ́run kọ̀kọ̀ tó o sì nífẹ̀ẹ́ ọlọ́run ní gbangba ó rí i pé gbogbo ohun tó máa ṣe láyé yóò máa wà successful ni. علمت òun láti rò pé mi ò rárá yá ṣe kàlùkù lóbi àbí wọ́n ní nǹkan mi rárá wọn ò ní nǹkan mi wọ́n tán sára ọlọ́run ni. بأن شهد الله bá bá sin ọlọ́run débi gan-an ọlọ́run tó àgàtà bá sọ wọ́n báyìí. أما علمت بأن yá máa ń ta sọ wá fà á ojújòjú lọ etíjẹ etí lọ ìmújú mú lọ kẹsẹ ẹnu tiẹ ẹnu ju ẹnu lọ kẹsẹ ẹnu tiẹ tó wà bí ṣe wèrè gé ayé òun. علمت بأن yá máa ń ta sọ wá fà á pásítọ̀ fi. pásítọ̀ fi bàtà àrà fi bí kí ni jẹ́ pé kọ̀kọ̀ kẹ̀. ọ̀pọ̀ sí èrè. àwọn kìí yóò sí mẹ́fà ni. kọ́lọ́wọ̀n ọba ní o gbàgbé ọwọ́ rẹ sílé mo nídìí ọwọ́ rẹ dé sí.